ẹni tó bá bọ́nu fitna ọkùnrin ọmọ dúró dédé o, fitna obìnrin ọmọ dúró dédé o. Ṣé èèyàn fẹ́ dúró dédé university environment kọ́kọ́ gbé tó bá fẹ́ marry go for it, ọlọ́run ràn lọ́wọ́. If you want to marry go for it, ọlọ́run ràn lọ́wọ́. Gbogbo ọjọ́ mo notice pé àwọn tí ò padà fẹ́ ṣe Sunnah ńgbà náà ara tó kó wá wọn ni pé ta làwọn ò fẹ́. Ó lẹ́nìkan tí máa ń múra bákan bákan wá sí university sí department tó fẹ́ràn mélòó mélòó orú nǹkan báyìí tó sì ti gbé èèyàn lọ. Kò padà ní fẹ́ ẹni yẹn ṣùgbọ́n ẹni yẹn ò ní padà jọ rẹ́sìn ṣe. Ẹnìkan wà tá a jọ wọ àjọṣe rẹ̀ mẹ́díà ni. Ó ti pẹ́ ẹni tí ń sọ fún yín o. Àjọṣe rẹ̀ mẹ́díà ni. Gbogbo fámìlì ẹ̀ ló di kèfèrí o. Lórí obìnrin kan. Obìnrin yẹn ò padà fẹ́ o. So gbogbo bí tẹ́ wà yìí igbó ni o nígbà náà. A máa ń lọ sí ẹbẹ́ yìí bẹ́kádìmù sí náà làwà yìí. Ìyìn lè dábẹ̀ mọ̀ wọ́n gan wáyìí sí. A lọ inú igbó gbogbo ẹ̀yìn bẹ́kádìmù sí igbó ni. Bẹ́kádìmù sí wà bẹ́ẹ̀. A wà máa tọ àárín igbó yẹn lọ ibi ilé tí wọ́n gbà lẹ́yìn bí ló wà nínú tó wà mọ́ sí wa. Gbogbo ilé chase cutter sí kò sí kankan bẹ́ẹ̀ nígbà yẹn. A mọ̀ tọ́ ó dẹ̀ pé bí ilé tó wà níbi ẹ̀yìn chase cutter sí ní yẹn wà gbà. Bàtà tí wà nínú ìmẹ́díà lọ́mọ yìí ti tó mọ́. Kàbírù wà very brilliant. Ó mọ̀ wí gan. Àwa máa ń lọ bá pé ó ṣe tutorial fún wa ni. Very brilliant. Ó mọ̀ wí gan. Ní tó bá sì mọ̀ àlàyé rẹ̀ yé. Àmọ́ lọ́wọ́ fún ní ìdáyà. Kì í ṣe tí wọ́n gbé obìnrin o. Tá bá sọ pé ibi tó ti ń gbégbé ló ti gbégbé kúgbé o. Àmọ́ Islam rẹ̀ strong láti ilé tẹ́lẹ̀. Ilé wa ò jìnnà síra. Nílé ní Ọ̀ṣun tá ti jọ wá. The 3rd street sílé wa ni wọ́n làwọn gbé. Dátà dé school àdọ̀rẹ́ apàdé ní Rẹ̀mẹ́díà. Ọmọ náà fún Rẹ̀mẹ́díà ọmọ àdọ̀rẹ́. Àwọn ará wa lọ́rẹ́ Mùsùlùmí ní gbogbo apáwátá ṣáà ní Christian kankan láàrin wọn ṣáà. No. Mùsùlùmí ní gbogbo apáwátá. Just young boys lórí admission sí university. Ọmọbìnrin bẹ̀rẹ̀ sí wá wá. Ó gbé ara rẹ̀ fún. Ó sì fi gba ẹ̀mí ẹ̀. Yes, òun rí free access sóbìnrin. Free access. Ó lè bá yéèyàn jẹ́. But àtòun àtàbúrò rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí àwọn jẹ́ Christian torí ọmọ ẹ̀. Ìròyìn tí mo gbọ́ kàn ní pé wọ́n padà fẹ́ràn wọn. Yóò àpá báyìí kan mẹ́gbẹ̀ẹ́ ní ìsìn Kàbírù. Yusiru maqalatahu ma darra muhjatahu la marhaban bisururi adabi tawi la marhaban bisururi adabi tawi. Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ orí bú láíláí ni. Orí bú láíláí ni. I'm saying it the way it was. Orí bú láíláí ni. Ọmọ yẹn kó ríra mí gan nígbà yẹn. Ó ti máa wá báyìí, ti máa wọnú lé báyìí, ti máa bá ọmọ yẹn bẹ̀ báyìí. Máa mérí máa pè àwọn tá lè jọ pẹ̀lú ọjọ́. Rẹ̀mẹ́díà ni o. Mo mọ̀ pé ń bẹ nínú wọn tó máa ń fọ́lọ̀ àwọn pásítà máa ń ṣe. Ó náà mọ̀ mérí níbi tó bá ti ń gbọ́ mi báyìí báyìí. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Mo wà ṣọ́ pé tí ó máa sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá sì pè mí mo ṣọ́ pé tí ó sọ náà. Mo gbọ́ class tẹ̀ ṣe lára rẹ̀ bẹ́ẹ̀ ni. Tí n bá wá nígbà náà, èmi ò gbé pẹ̀lú wọn. Èmi náà máa wá ṣe tutorial ń bẹ̀. Mo sì wọ́n ẹ̀ ọmọ yìí kò bọ̀. Ọlọ́run fẹ́ sọ di Mùsùlùmí yóò strong. Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀. Ẹni tí ó sọ yẹn di Mùsùlùmí ẹ ti rí irú Islam tó ń gan ṣe. Islam tó ń bá ṣe zina ni wàá sọ di Mùsùlùmí. Òun ṣe zina pẹ̀lú ọmọ kan òde ló sọ di Mùsùlùmí. Ó bá ní kí á máa rẹ jẹ́. This lady destroyed him. That destruction. Tó wà táà ń sọ yìí, àwa gan wọ sneakers o. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò jẹ́ kí mọ́nì wọ́n bàjẹ́.
alhamdulillah ń sọ fún bí ọwọ́ ibi tó kọjú sí èmi nìkan kan ó tún lọ́rẹ̀ wa kan náà àfáà náà máa ń pè mí láàrin wọn yá àfáà lẹ́nu yìí tẹ́ ṣùgbọ́n máa dhalika pẹ̀lú bẹ́ẹ̀ kódà àwọn táwọn míì tó ń rò pé gẹ́gẹ́ sí ìhun ti wá nílẹ̀ nìkankan tí yẹn bá sọ̀rọ̀ ní bólò ń sọ̀rọ̀ ẹ̀